Egungun to lewere. Egungun to lewere. Ori e lo daru. Ori e lo daru. Ariku yari maku. Ariku yari maku. Irani koku mamba. Irani koku mamba. Yoruba ni fayose. Là, on dit communiquer que lori Facebook, lori Instagram, lori Twitter, àwọn ìyá mi ọ pàkẹ́ ọ̀làkẹ́. Àwọn tó jẹ́ pé mo gbé ìdí, mo gbé fún yín o. Ìyá yín ò ní ìdí ìwé ìwò nìyẹn. We are the movers and shakers of this country. Ngba táwọn èèyàn ní àwọn ó gbé 600 million naira wá sí. Dọ́là! Ṣé dọ́là mi? Ẹ wá lẹ́yìn òfẹ́. Ṣé aṣọ pupa ilẹ̀ fẹ́ máa wọ̀ kiri? Tí n bá jẹ táyé, wà á tú. Tí bá jẹ kọ́ìdè, wà á tú. Eléyìí náà, ó tún fẹ́ tú bí nígbà fún ẹ. Ẹ jọ̀ọ́ ẹ àjẹ́ Jésù ló rán mi níṣẹ́. Dàdí Jésù ló rán mi. Ọlọ́run máa rán mi níṣẹ́ kí n má jẹ ni. Ẹ Jésù ló rán mi. Ẹ kò fún wa ní pé bí táwọn àbí wa, àwọn yòókù yìí, ká lè lọ mú wọn. Ẹyin ẹ máa lọ ní ayọ̀ àlàáfíà. Ẹni wò ṣe, ariwo kọ́ ni music o. Ẹnu wò ṣe, àyàfi Jésù Kristi o. Olúwa yóò wà pẹ̀lú òye ìlú ẹ̀kọ́. Ẹ wá pé ọ̀nàrẹ́bù. Kí n gbọ̀nàrẹ́bù. Ẹni Jésù fi ara hàn yìí. Ẹni Jésù sọ pé kẹ́ ni tọmọ gbówó yẹn lọ ẹ lọ ti ní. Jésù ò máa sọ pé Ẹni Jésù sọ pé Ẹyin àjẹ ẹbí sá ìsẹ̀mí o, ẹ̀dẹ̀ bá pọ̀ ọmọ ọlọ́mọ náà. Ẹbí sá ìsẹ̀mí o, ọmọ tó yẹ kó jọba ìlú wọn. Ẹbí sá ìsẹ̀mí, kí ẹ bá rẹ̀ pọ̀ ọmọ ọlọ́mọ náà. Ẹbí sá ìsẹ̀mí. Dàdí Jésù sọ fún mi wípé agbanipáni yín tèmi àbí ti Jésù. Ẹ bá wá kú gan. And where you die? Kí lẹ fẹ́ mú lọ? What are you going with? Ohun tí òfin mẹ́wàá sọ nìyẹn.